kí n tètè wá rè fọ àwọn aṣọ ẹ̀yà àṣà láìkó tó dé torí bọ́ bá dé ní ìsìn tí ọba sọ rẹ̀ ní fífọ lílò ní tó wíwọ́. Taléléyé wọn wọlé ògúndépo ọkọ mọsílẹ àtú ẹkú àtijọ ojútórí ọmọ gbó ẹmí nù lámìdí ọmọ kú lálẹ ẹkú ẹrí ni àìbéèrè ẹni òkè yìí náà járókè ọhún mọ kì í ṣòwò dáa pálí àná lọyọ àtijọ mọ nìyí wọn mọ npa dáadáa kọdà wọn ń dára àṣì pẹlú. Tó o sì fi kókó ò ń lé ibi tó ń gbé lọhùn o sì fi tí mi bá. Èyí ṣe pé mo fẹ́ kókó ń bẹ bàbá onílé mi lọ́sàṣe ju ní pẹpẹsẹ orúkọ ọ̀sán lọ́ fi kẹ́rù mi dáta. Tiri ìjà ni àbáwọ̀. Ìjà kọ́ ni a jẹun lówó kan owó tí mo sì jẹ́ náà kọ́ owó oṣù mẹ́tàlá péré la jẹ́ mo sì ní ó fún lóṣù mẹ́sàn sí kọjá ń fi kílẹ̀ agbogbo rẹ̀ lọ́ba takú lọ́ba akẹ́kọ̀ọ́rí lọ́ba ní àfi bàbá jáde bá a ṣe kókó ń bẹ́ẹ̀ ní sá. Ọ̀dà níbo ló wá ń lọ tó kásọ lérí àbí sí àgbàfọ̀ ló ṣiṣẹ́ níìsín. Àwọn ọ̀sà gbafọ́ àwọn aṣọ ìyá àṣàlá bíi mélòó kan tọ́dọ̀ tí ni mo fẹ́ rí ibà fọ̀ lódò. Aṣọ ìyàwó rẹ̀ lọ fẹ́ lọ fọ̀ lódò. Àwọn ti wá síra mi n kò ṣe pé n ò kúkú ríṣẹ́ kankan sí mú láti gba àwọn ti bẹ́ńsàn mi. Bí àṣàlá bá lọ ọjà bá èmi ní ṣiṣẹ́ ilé ká fọ̀wọ́ ni ká gbálẹ̀ ká fọ àwọn aṣọ rẹ̀ tó bá dọ̀tí àwọn iṣẹ́ tèmi lélẹ́yìn. Oníṣì ń bọ́ mi ìdínú. Ó kú iṣẹ́. Ó kú ọ̀dẹ lèmi náà ti ń bọ̀ mọ́ wá ní kí n yàwọ́. N ò sì nílè dúró pẹ́ àtúmọ̀ ríra wa. Àdúrà wa náà ọ̀n tó ń sọ de ni. Èmi ṣe fi ṣe jákàn lọ ń ṣe ni jákàn nìkan mo ti bá. Iṣẹ́ ọdẹ gan ni iṣẹ́ mi kọ́ wọ́n mọ̀ dilẹ̀ ń ti jákàn. Ọ̀sán mọ̀ pé ṣé ọdẹ nìran bàbá mi ṣe. Lóòótọ́ ni lóòótọ́ ni ọ̀fẹ́ dàbí ẹ̀ràn ìdí ìyá mi nù sí àwọn ẹ̀ràn ìyá mi ọdẹ làwọn eléyìí náà ṣe. Ìyá tó bí mi gan wọ́n ń pè láfi gèlè péré. Ìyá tòun náà ọdẹ ni ìyálá ìyá mi ọdẹ ni ìyálá ìyá ìyá mi iṣẹ́ ọdẹ náà ni gbogbo wọn ń ṣe. Iṣẹ́ ọdẹ wọn ń ṣe. Ó dà kò burú. Mo rí ọ̀nà. Báyìí ni mo ti lọ. Ọ̀ lè wá lé mi kọ́ sì máa lọ bẹ́ẹ̀. Ọyọ iṣẹ́ ọlálejò èmi lọ́mù ẹmu lọ́mù àbógùrọ̀. Má ṣe yọnu wọn ọdẹ yìí ń gbà mí. Ọpẹ sá ti ríra wọn rárá rárá. Bùrọ̀mù o bùrọ̀mù àbí kẹ́ tó pọ̀ ọmọdé bùrọ̀mù. Dákun ìwọ́dà bọ́ sí yẹn yọjú sí mi ní. Ọmọ o. Ọ̀dà Lámìdí jẹ́ ṣe fún sáré níta. Sọ ṣe fún sáré. Bọ́ba ti jáde àmẹ́rù níbi ọwọ́ ọ̀tún rẹ. Ṣe fún sáré níbi ojú tó ń bẹ̀. Mo wo lẹ bùrọ̀mù. Jírí. Mọ lálejò kan ní ìsìn. Bá ń wá kéègbé mu kan. Ọlálejò. Bá ń wá kéègbé mu. Kéègbé mu. Bí onísílẹ̀ méjì. Èdè ń bẹ́ lẹ̀ nǹkan wọ́ èlò ní bẹ́ẹ̀lẹ̀ àwọn alọ́wà wa kéǹgbẹ́mu kéǹgbẹ́mu kan ní kọ́ọ́rì ọwọ́ wa méjì ni. Wa náà èlò ní bẹ́ẹ̀lẹ̀ èlò ní bẹ́ẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ tẹ ojú tó wá ní bẹ́ẹ̀lẹ̀. Sísílẹ̀ mẹ́ta ní tọrọ awo kékeré nìyẹn o. Bọ́ba gbóni sílẹ̀ méjì sí ni yóò jẹ márùn ní tọrọ. Àlejò tí mo ló dé mi ọwọ́ àsanwó kan tó ti jẹ mi tipẹ́tipẹ́ ni bọ́ba sì ti sanwó fún mi tán bọ́ba ti dìde náà ni wọ́n sanwó rẹ fún. Pé ẹ sanwó fún mi tán. Wọ́n sanwó ìwọ náà máa ha ha mẹ́ta ni mú wá kọ̀ wá fi jókòó yẹ ní síkájọ́ mọ́ sí ojú rẹ̀ ní ọ̀sanwó ojú rẹ̀ náà ni wọ́n sanwó tiẹ̀ náà. Tó bó ṣe jẹ́ nù. Torí èrò ń bẹ́ń sàbù mi gan ni òun ò dé. Ọ̀pẹ mo wá ná ọdẹ nu. Ṣé o sì ń gbọ́dọ̀ rẹ̀ yóò fi wá pọ̀ tó bá. Wọ́n wọlé ọjẹ́ Ògúndépò ẹlẹ́mọ̀ mi ni ó lè jiyàn ọjọ́. Sẹ́ńjì mi kan ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ní jiyàn sí. Mo sì ní ọ̀dà òun lọ́mọ̀ sílé mẹ́ẹ̀ẹ́dógún ni oní sílé mẹ́rin lámọ̀ ní kò burú. Sẹ́ńjì sá ń bẹ lọ́wọ́ rẹ̀ bọ́ gbẹ́mu wá. Má wọlé. Mo gbádùn ìbọn rẹ̀ yìí o. Káàbọ̀ o náà rí o. Ọmọ mi rántí ọ̀sẹ̀ bẹ́mu wá bẹ́mu wá. Bẹ́mu wá ọmọ ìrántí àwọn ọ̀bọ̀n tí ìyá mi tí wọ́n jogún fún mi ńgbà ìyá mi. Irú ìbọn yìí náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìbọn orí ti mẹ́fà wọ́n jogún fún mi ńgbà ìyá mi. Àṣẹ. Bẹ́ẹ̀ bá. Ẹmu gidi ni ògidì ẹmu gbáà ni. Ẹgbà ẹgbà alàgbẹ́wà gbẹ́wà sátá yìí náà ni àyọ̀. Bẹ́lẹ̀ ìsàlejò ni ẹ̀wò bí wọ́n bá sàlejò ni mọ́ fẹsẹ̀ kejì tilẹ̀ ẹsẹ̀ kan mo fi dún òun ọyọ kí n fi kejì tilẹ̀ ńgbà bá so nílé tán lásàlejò wọ́n ń bọ̀ Ògúndépò. Ọmọ yé mi ẹ máa rọra pa. Ọyá wa bùtà àlejò wa. Ògidì ẹnu ọyá. Ògúndépò gbà yóò. Ẹgbà. Ẹkọ wa bù kàn fúnra rẹ kọ bù kàn fún mi náà. Ẹgbà. Gbà gbà jẹ sà. Sìkàn kó ra rẹ kọ sìkàn kò mí kọ sìkàn kó ra rẹ. Ẹmu gidi lẹmu náà. Ẹmu ni pa bù kìnnìkan sí fún Ògúndépò. Ẹgbà ẹgbà. Kọ bù kẹta fún mi náà. Bù kàn sí fún Ògúndépò. Ọ̀rẹ́ mi ni ọlọ́dẹ ni. Ọmọ ìrántí ìgbà tí mò ń bá ìyá mi lọ kọ́ ọdẹ. Ẹgbà.
Arina de boy bomb me, Arina de boy bomb me. Up and your ladders are doing for me. Up and your law is so well. Up and your legs, I don't know. What about it? Babaro, Ibacunubani, Baba, Iraq, Bahamasia. What I like, do your pamefa, and you know I would thank God. Ah, that be but even another. Or that Bakunuban, okay, Ujao, eat up for Lucia with Limo, or that up at Janakula, Uriki Yamin. Oriki yami no. Ti le pe kulu ti mo le pe suro tin ba tin pa larin ka wa awon lajo nso de ajo nso de DR ode kekeke ni ode yo jorun la pa nsaga obe o yo jorun la pa nsaga obe olode tori gbe o ti o meran po yo jorun la pa nsaga obe yo ni se o ti o meran yo jorun la pa nsaga obe yo ni se o ti o meran po yo jorun la pa nsaga obe olode tori gbe o ti o meran gbapo ode mo gbagbe arina de gbo ibo mi won ta mora bi igbago mo mori leko gwonju mo pade oyibo kan lo na owo mi kiti ore rin muse oni hunter mo si fajuro mo lo ibo so ori gbayo lori mi ni abi kini mo ta to fi npe mi ni hunter aya ori gba o ni what do you desire mo ni gba lori laya mi ni abi ko to abapere lori ti mo desire ase ohun to ibo nwi nle mi ogbo ohun te mi so lenu ibo ogbo ede oyibo soro gbagbo wi dala ewe ani yesi ede oyibo soro ba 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 baba ni o to nilu asisi mi a to nilu ni ndija papa to fundepo oko musile atu ore mi sakinile bene bene ogun ogun be nle ogun be loko be logun be nbode nibi omo si ohun mi o dabi tati jomo sorry baba saye jo se mi won lo ko de o da ko na ah ogun lele ah ogun depo omo ran ti orin ode egberin abe egberin agberin orin aluku ba da omo re egbe hun e sa aluku orin ti lamidi ba da lo gbe eh ogundele ogunbele ogunbele ko be logunbe mode nibi tin faja bori o sa dase be ogun osi lagbede ase yiyo loyo brahma ase yiyo loyo loyo ejo ogundele ko ya gede lo jesun yiyo loyo ogundele ko ya gede lo jesun yiyo loyo toko ya gede lo jesun yiyo loyo amidi awu ogundele lo nwi emi ijo ogundele on si nna ka si mi eh iwa na mo fe ma ki ogun kogun je ogundele ogundepo in bogun kan na ni ogun na ni eh ogunde ori ogun o to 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 baba lo to niluware ti mi aito niluwa dija le mo na ele mo na da rin ode o ri ra wo lo mo wa bere le ore mi lamidi baba sala oko wo silatu emi lo te fe ki le so le so mori ki Eba nki jagun labi o o tori yan ba won gboro roko o tori amala ba won gbo pro yo o baba salamodo loju ede o nki mi nu abambo mi mo tori yan ba won gbo roko sorry won e se nkan loju odi o sorry awon adamodo di bayi mi won ti ma winu se tori yan lo je ba won gbo roko abi tori amala mo se ba gbo kuro yo oko ana mi ti mo ba won gbe lo yo njo ni ni wi o se tori amala mo se ba won gbe lo iyan tin si wi ni to do ti mo tin wi emi na mo wi fun o e pe won ni ran awon lodo wa soko ni o se iyan ti mo na ko kuju bayi na lo ba na yin ni ah bo ba se sa na mi ko e tori e wa je o do de bo la pa ri mo o kun de ko mo da lo ah pa ri ode mo kilo kan
Oda Lamidi. Mongbate aje. Awon obo to wi o ko won jade boya a le re ti owulo nbe. Se awon aban. Awon aban ti mo ni mojogun. Ibon mefa to lojo. Awon ekutele aburu. Sorry. Awon afa. Won se meeting ni won ti ko gbogbo ibon tan te oku kan. Won se meeting ni mi ni mo ri won ja won se meeting ni won fun ra ni o. Awon aje lojo onile, awon ayan, awon ofan. Ofan lo se si aman jo na mo ri won. Ase aya won ja ya pe baba to ko ban le yi ko ma se pe jo kan ni o ma ta won ban, to ma pa won kankan. Ti won ijiban tan ni kankan, o je mo won ofun ra. Won ko awon ikute ti ko ban lo. Awon ofan ko bo re abi ti lo. Te bi ti won se won le se tolorun ni. Bi won ko ban lo won le comfort nbe na mi. Le ti ya mi ti ko mi ti won ti fi so ro nlagbo. Bi mo ti wa yi. Ofo ti mo le fi pere nbe ninu mi. Ofo ti won o fi pe fun nbe ninu mi. Won kan re ni mo ba de gbe mo ni. Bi mo ba de nu oko bayi bi mo ba ri kinu won wole mi mo fi ya meji bayi. O da bo mo ba rejo. Ese le mo fi ja ani fi lale mi fi pere. Ko buru ojo nlo mo nlo le na ngba era yi ko fi sata. Wi pe o fe bun mi. O ma si eri re. Erin ni loju e. Abi ojo la mo fe wi. Ojo la re. O gbode gidi. Sojo la le leyin ni aboya. Dakun oya mo fe wi so mo popo ti mo ti logo e demo. Oya na mi. Mo si ri bonko bonko bi e bi o fe da bi erin. O da ko buru. Dora mo pe o so de. Mo fe mo so de bo a ko ka jo mo lo ko de. To po so de ko da pe loko gan. Baba wuda owo emu da won ti gba mo to so de gbagbe leyun e ti salejo ta e mu owo emu wa fun mi owo owo emu te ra ewo lo nbere se ti le abi eyi ta sese mu tan ati ti le ati yi ta sese mu tan gbogbo re na ni mo nbere mo gbọ ti le mo wo ba nbe lo mi won san ti le ama yi ta sese jo mu tan se mi nikan ni o san wo yi ta mete ta jo mu tan ani o wa san wo re se mi nikan ni o wa san tabi o san wo re ni pe o ja mo bona omo ti e sa pa owo owo re ni na ka wa meta omo emu ke mi nkan wa ma san wo re ngba te to yo omo se ti wa ri ipo laka e ti wo kan e to mo nbe ni jo to n fa fin aha meta ni mo mu ogun epo mu bi meji baba omo yokun ka ba je nwo iloju oja ya e fun lowo mi e ma je nwo iloju o n loju o ti iloju mi ni se abi mo gbegun oju mi na lo nwo e baba wo omo ba gbo sa nba ta ba bere si fa mara wa lowo ni mo le sanwo e mo ka jo mo ni ni o wa sanwo na mu mi baba di karangi da be a pin sona meta ni se mo si le meji lo gbe wa a pin sona meta wo san si ko mejo emi na san ko mejo won wa ju wele ogun depo fun olore igba ko mejo ti e na lowo re ara yin oda ke se mi nkan na ara yin oda e be mo wo mi mi la sole mo mo fi la sole nba ba po to lo la sole mo so fun o mo fi lo o se sai wu mi o gbodo ya o o gbo to ya o se tan ewu elewu lo fa baba ya di e oran baba ya popo osan wu baba ya popo osan o ro ngbesi o ro ngbesi ni e ta ro da baba baba ya o fe lo aro nu e se won jae won je lowo lati bi osu bi meta eleyun si le meta o din toro won si tun wa ko ti e se yi to dun mi meji wo eyi ti won ni ki won wa gbe wa loni lo ni mo wa gbe wa tan ni won wa ni emi awon pin sona mejo won pin sona mesa elewo ni gbogbo owo yan ti e marun o din toro ni gbogbo re mo san mo san mo san wa mo san mo san o mo san fun ase mo san o e se won jae wo sori mi sani akoko ye jegun ko ye je gbese emi won o je gbese won o je gbese be mu awin mora lowo re kila n pe n pe le kila n pe la awin gbese
won mo gbese je bo ba se onje ni mo le je ama so ri gbese won eyin mi oran won mo gbese je ama awin mo ra mu awin lowo re ni o ra so lawin o gba bata lawin o ra un to ndo dada ntiti lawin o wa je mu lo gba lawin eh mo fi salejo ni ogunde po re mi lowo ai mo se fi salejo ni eh kini mo wo sejo ti mo ni ko ba mi fori baba sala o na mi oh lele mo fa re fo gbe tun de eh ma bo kaso mi mo ma fo ko mo re fo se re fo won fo ni ma fo ko mo to ba fe kalejo meji bo lehun le ah kalejo meji hun o lowo si aso re ni mo gbe le wo owo ewa ti mo fun e ato owo ose ti mo fun e ato owo emu ti mo san sin sin ko fun mi lowo mi e di yele be ton lo e yele be kese bo si ko fun mi lowo mi wele wele oya ma gba oju ese ayo fun mi lowo o dada e wa mi lo mo je gari ti mo si fun si na to nkan iwa pa meji mi sara o ti gari si le gari ko bu gari si ya sala gba le ti ba gari ti mo fun je omo ta gbe lo mefa fun mi lowo mi ma tu se keji o mo lowo mi o te ni na e mo ba le fi ajawa mi ni sugbon to wa ju luri la ma fi se e bi apa pasa pasa si ola wo pe e bi apa pasa pasa si ola wow te bi un nkan lara mi o ni le ba mu o sori e bi un nkan ni oba nlara mu baba na mi ko na mi o amo ti pe ko wa mo bi bi pa mi o emi o te ni e na te ni mo te mi ya te ni mo te nbe o e ko ode ni mo lo se mo nbe o na je raye ko mo nbo do de mi e ko ode ẹni tí ò lè mú yẹyẹ ká gbọdọ máa mú balabala. ó ní ẹran tí mo rèé pa ni. ẹran náà dẹ. mo kúkú pa tó mẹta mo bùgún dépò nìkan mo bùn ọrẹ. ó dáná ra lọ́wọ́ sójú náà fi tó ti lọ jí gbé. wo látọ̀ lọ́wọ́ ní kiri gàrí mọ́. èmi máa gbọ́ wo ẹran gbẹ tí mo bá pa lọ́mọ ta ngbà yìí kọ wo láta ògùn dépò ti ní bí wọn bá lọ kó lọ́la kí wọn sọ fún wọn lè sọ fún nísìnyí pé bí ọba lo ọkọ dẹ ọkọ pàdé mi ló kẹgàn ló yọ nísìnyí bó ṣe jẹ nù ńgbà kọ owó yìí lata mọ sọ fún ọnu. ẹni tí o mọ dùn. kúkú mọ bí mo ṣe jẹ. kí ló ṣe jẹ. ọlọdẹ ni ìyá mi. ìyá ìyá mi ọlọdẹ ni gbogbo ìrànwọ́ ọdẹ wọ́n ń ṣe. nígbà táwọn ọ̀yá yín ṣọ dẹ iṣẹ́ kí làwọn bàbá yín ṣe. táwọn ọ̀ràn ṣé wọ́n ti kú tán ká tó fẹ́ra wa mo gbédi fáwọn bàbá mi ní ká máa dá káàtà àká wo ràn bàbá mi ká máa ṣe wà lẹ́gbẹ̀ẹ́ kan ká máa kiri èkuru ká máa ro àmàlà bàbá bàbá mi mọ̀ọ́mọ́ ènìyàn ń tà ń gárégi. àbájọ tí wọn mọ ṣe yárìndín kalẹ̀. èmi arìndín. o rìndín. àwọn òrìndín ọ̀dà bí mo rìndín mú mi r bó lọ tún kiri bọ ní ugbó ni. n ò ní kiri bọ ní ugbó ṣé ojú ọ̀nà láti mọ sọ dé. ṣe bí amọ̀rin lọ lójú títì bá ẹran tó bá sáré já títì lámọ̀yìn bọ́ pa. ní títì. ọdẹ aṣáduro dèmí ń bẹ̀ wọn jẹ́ ń lọ wo takute bí mo dé sí bẹ̀. ọdẹ takute. mọdẹ takute. tètè rèé wo ọlọ́run bá ti lè jẹ́ orí bó bá sakọ ni èmi lónìí ni wọ́n bá sabo ni ìwọ lọ ni o. mọ̀pẹ́ o ó dìgbà tá a bá rẹ fún ọkọ tó gbà ń lọgàá. ọ̀dà ṣáàdùn ọ̀nbẹ̀ ń jẹ́ ń sáré lọ́wọ́ takute yìí náà. ọ̀dà òbúrú mọ̀pẹ́ o mọ̀pẹ́ o. èmi ní dùn wọn. ọ̀kẹ́ na ìjẹ́ ohun kìnì ń kí mọ̀ ń gbọ́. ògùn dẹ́pọ̀ máa bọ̀ kìnì ń dé o. ògùn dẹ́pọ̀ máa bọ̀ kìnì ń dé o. kìnì ń máa bọ̀ mọ̀kẹ́ na. Bọ̀lù ni bọ̀lù.